ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ òun ni ètò bó ṣe ń lọ tòní torí tẹ̀rín tẹ́ òyàyà báyìí ni mo fi ń kí gbogbo wa níbikíbi tẹ́ láǹfààní láti máa wo móhùnmáwòrán Orísun bó ṣe ń lọ lẹ́tọ̀ lórí pápá Orísun àrà ọ̀tọ̀ ní tòní torí pé àwọn Yorùbá bọ̀ wọ́n ní àrà ò kí ń tán nínú alára òun ló jẹ́ kí n mú tayọ̀ tẹ̀rín tọ̀yàyà tìdùnnú àti ìdùnnú tòun tayọ̀ tòun ti oore ó ní mo fi wọlé náà ni mo sì fi gúnlẹ̀ sórí ètò bó ṣe ń lọ tòní lórí pápá Orísun torí èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní English Premier League eléyìí ti ilẹ̀ England ó lágbára púpọ̀ torí ìdí èyí ó ní ó jẹ́ kí n fi tẹ̀ ní tọ̀yàyà ló jẹ́ kí n fi wọlé sórí ètò tòní Ṣògorẹ́níkejì Abíọ́nà ó lórúkọ tèmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn tí a jọ máa ń ṣe ètò yẹn tá a jọ máa ń tukọ̀ ẹ̀ lórí pápá Orísun lápá ọ̀tún mi àwọn akọ́nimọ̀ọ́gbá gbogbo wọn ló wà lẹ́yìn ìtàgé lọ́hùn bẹ́ẹ̀ gẹ́gẹ́ òun làwọn rẹfúrì mi ti mú fèrè báyìí àwọn náà fọ́n fún mi tán ní pé kí n máa nìṣó lórí ètò bó ṣe ń lọ lórí pápá tòní Abídèmí òun náà ń bẹ lórí bẹ́ǹṣì ibi tó jókòó sí nítorí pé ó ní injúrì kékeré kan òun lè ṣe rí lórí pápá lónìí bẹ́ẹ̀ ni Adéolú àti Razak àwọn ni wọ́n ń sáré kiri lórí pápá lọ́hùn nítorí pé ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan wà tí a ní pé kí wọ́n lọ gbá torí ìdí èyí mo ń fi àsìkò yìí mo fi ń kí gbogbo àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City pé wọ́n kú oríire eléyìí tí wọ́n gba líìgì àgbàbùtà ilẹ̀ England ìyẹn English Premier League tó ń lọ lọ́wọ́ léléyìí tí ìdùnnú ẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ ni o torí pé nígbà tó bá máa fi tó bí ọjọ́ ìsinmi ń sìn wọ́n máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó kù ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City àwọn ni wọ́n ń lékè téńté ìdí tí eléyìí fi yàtọ̀ láàrin gbogbo àwọn ìdíje eléyìí tó ti ń wáyé nínú sáà eléyìí tó ń ṣẹlẹ̀ ní English Premier League òun ni pé tí a bá tò lẹ́sẹẹsẹ líìgì àgbàbùtà orílẹ̀-èdè Italy àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Sampdoria àwọn ló gbà lọ́dún yẹn lọ́hùn ṣùgbọ́n tí a bá tún ń bọ̀ nígbà tó di ọdún 2000 ní year 2000 yẹn ni millennium tí gbogbo wa ń pariwo ń gbà yẹn millennium àwọn tí wọ́n máàkì ẹ̀ lásìkò gbà yẹn ní orílẹ̀-èdè Spain àwọn ni Deportivo La Coruna lásìkò ìgbà tí wọ́n gbá líìgì àgbàbùtà yìí bí wọ́n ṣe ń gbà bọ̀ ní ṣísẹ̀ntẹ̀lé leléyìí nígbà tó di 2009 náà àwọn orílẹ̀-èdè ti líìgì àgbàbùtà orílẹ̀-èdè Germany Wolfsburg àwọn náà ni wọ́n gba líìgì yẹn kó tó wá di ọdún 2012 kó tó di pé Montpellier ti France kó tó di pé àwọn yẹn náà tún gbà ṣùgbọ́n nǹkan kì í ṣe wípé bóyá nǹkan ti líìgì àgbàbùtà yìí kì í ṣe bí wọ́n ṣe ń gbà ló tuntun mo fẹ́ ká yànnàná báwo ló ṣe ṣẹlẹ̀ kí ni ìdí tó fi jẹ́ wípé láti championship tí àwọn Leicester tí wọ́n sì gba league kì wá ṣe wípé wọ́n wọ league yẹn lásán kí wọ́n máa tiraka bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham ṣùgbọ́n tí wọ́n yàtọ̀ tí ẹ bá ń gbọ́ wípé Akẹ́yìndé gbẹ̀gbọ́n òun ni Leicester City jẹ́ torí pé yàtọ̀ sí pé wọ́n wọ league wọn ò tiraka Ọlọ́run wá fún wọn ní iṣẹ́ yẹn ṣe lóní ràbájì gan láti ìpele ẹ̀yìn wọ́n wọlé wọ́n gbalé lọ́wọ́ onílé wọ́n gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀ abájọ táwọn Yorùbá ṣe máa ń sọ wípé igi tíyàn bá fojú rí náà lọ́pọ̀lọpọ̀ ìgbà ó máa ń gún ni lójú ohun gangan ara àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ara wọn gan òun ni kinní yẹn ti jáde síta ṣùgbọ́n pẹ̀lú bí àwọn ènìyàn ṣe ń fi ìdùnnú wọn hàn tó lórí ọ̀rọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí ṣùgbọ́n tá a bá wo àwọn oríṣiríṣi àwọn nǹkan tí àwọn èèyàn ò fọkàn sí lára Leicester City ohun gan ló ṣẹlẹ̀ torí pé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ sáà season yìí kó tó di pé wọ́n gba league àwọn èèyàn ti rí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti ní bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tákù gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti bá pàdé àwọn tí wọ́n bá ta omi àwọn tí wọ́n nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bó ṣe wá jẹ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham gan ló wà ní ìpele kejì síbẹ̀ a sì gbé àwọn Leicester City sókè nítorí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti gba líìgì yìí mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ bọ́ọ̀lù àfẹsẹ̀gbá tí wọ́n ti ń support àti tí wọ́n ti ń ṣàtìlẹ́yìn fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé mo nà ẹ́ lánàá mo nà ẹ́ ń jẹta mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ wọn ní ìsìn wọ́n á ti máa bọ́ jẹ́sí wọn pamọ́ nítorí pé láti fi ògo àti ọlá yẹn kí wọ́n dá a padà sọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City torí pé kinní kan ló ń yà mí lẹ́nu débi pé Queen of England ìyá Elizabeth àwọn fúnra wọn gan wọ́n bọ́ ilé tó ń bẹ lọ́rùn wọn sílẹ̀ àwọn gan fúnra wọn wọ́n wọ aṣọ
eléyìí tó ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ètò tòní á dá lórí àfisọrí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n pegedé nínú English Premier League tí ń ṣe Leicester City. Ẹ má ì tí lọ lórí pápá Orísun náà lásìwà. Look at the scenes in the East Midlands. They can barely contain their joy. Believe this moment would ever arrive. So try and put into context how they're feeling, how on earth they do feel. Well, I'm sure immense pride of themselves and of the team at the football club. I think we're looking at players' lives that have changed forever. I think the reaction from this throughout the world, but of course in England, is going to be absolutely huge. There's going to be buildings and streets in Leicester named after these guys. There's going to be a whole countrywide recognition of what they've done from everybody, from the government to the Prime Minister to the royal family, maybe the Queen of England will react to how big a story this is. So their lives have changed forever, and it's amazing. To be honest, I'm a bit more selfish. I want to go to Jamie Vardy party. I'm going to turn the logo, look at that. I mean,